Ìbà ni wọ́n fọjọ́ òdíjú ààrẹ mi dànlá ọmọ ńlọyẹ mọ́yìn. Ìbọ̀nà tọ́ ìbọ̀nà ṣe, ìbọ̀nà ṣe wọ́n rọkọ̀ rẹ fẹ́. Ìbọ̀nà tí mo tọ̀ ń délẹ̀ yọ ọmọ bá mi délé. Ajá tí ó láhùn wá gbọ́ kíkan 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 ìran gbòǹwá láhùn wá kan ó gbàgbàgbà. Àṣàkẹ́ Ọlámògún mo tún ti dé àìnú kílíbọ̀ orin tí ṣe tí ní gbọ́mi pèdè mọ́bẹ̀dẹ̀ ìjọ ọmọ alájà àgbà. Lónìí ẹ rí mi wò bí ìran olórí rẹ̀ ni mo wá kí. Abiyamọ níjọ́ Ògúnlẹ̀, abiyamọ níjọ́ Mùkúlùmù kẹ̀kẹ́, abiyamọ tí mo fojoojúmọ́ gbọ́tọ̀ mọ́. Mo jíradé ooo. Mùsùlùmọ́tù rájí bínú lẹ́lọ́ bá wà ní owó òde ìkùlé lọ́ bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀. Ìyá mi dada yàrá lọ́ bá wà níwọ̀n kankan lé wá. Lónìí wọ́n mọ̀ kì í yọ ní gbẹ̀jẹ̀gbẹ̀ ìjọ èèyàn onímọ̀lé rẹ̀ jù ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Ọmọ bá mi jí máa dé wálé o. Alágbẹ̀dẹ àbútú ọ̀yányàn mi ọmọ mi tẹ́rẹ́rẹ́ Abẹ́òkúta Imogun ni ọmọ yóyò. Èjìbọjọ́ àárọ̀ ogun lágbẹ̀dẹ ọmọ àwòkọ́ gbìnrín fún. Mo gòkè abáwòrò ní rè òkè jẹ́rẹ́ mọ́jèrè ó máa pásán. Mo jíradé o. Bí wọn ó tiẹ̀ wí wọn lápá yín ló ṣe kàkà. Kàkà mi ẹ̀mí mo mú ti pẹ́rọ òkun, kàkà mi ẹ̀mí mo mú ti pẹ́rọ ọ̀sà. Àyàrá yí kàkà mi ẹ̀mí mo mú ti pẹ́rọ gidi. Onírè lọ́lẹ̀ mi mo ta dúdú mo múra pupa, mo ta gèlè òdòdó mo múra mọ́sàyọ̀. Ìmọ̀gún ni ọmọ ọ̀rọ̀ nírè ọmọ Èjìdá lọ́jọ́. Èjì ní ń gbé o, Èjìdá láre lágbẹ̀ẹ́dẹ, èjì jẹun mi ọmọ lódò yaki. Ọmọ Èjìbọjọ́ o, lé ọmọ nínà ẹ̀sán. Lé o, ọmọ abẹ mú sẹ́kẹ́lẹ́ wọn mọ̀ ọ̀rọ̀ bẹ̀rẹ̀. Sàgàdà ni wọ́n mọ̀ ọ̀rọ̀ bẹ̀rẹ̀. Sàgàdà ni wọ́n mọ̀ ọ̀rọ̀ bẹ́ ní pópó olúyaki. Ọbẹ̀ Mògún lọ́dọ̀ ogójì wọn àdọ̀ wọn gógó nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Wọ́n ní bí ó sí onírè a ò roko, àìsí onírè a ò lè yẹ ẹ̀nà. Bí ó sí onírè a lè rọwọ́ ọkọ mú lọ́wọ́. Bí ó sí onírè èmi là bá fi kẹ́jà lálàlágbálúgbó mi. Ìrèmọ̀gún ọmọ ará làgbẹ̀ẹ́dẹ abẹ́ mújú ìlú ń kú. Mo jíradé o. Ìrèmọ̀gún ni ọmọ wíṣẹ̀ ọmọ awórin tún rírọ ságádá lọ bẹ̀rẹ̀. Ìrè ló ń tí ń bọ̀ lọ bá ń mọ́kọ́ wálé. Lónìí wọ́n mọ̀ kì í ọ́ ní gbèyègbè ìjọ gbajúmọ̀ tó mẹ́lọ̀rọ̀. Ọmọ bí ó sí onírè wọn ò roko, àìsí onírè wọn ò lè yẹ ẹ̀nà. Ìrè ló tí ń bọ̀ lọ bá ń mọ́kọ́ wá. Èmi ló ní mùsùlùmọ̀ fọ́mọ alágbẹ̀ẹ́dẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Lé ọmọ onírè ọ̀sìn ọmọ awúkọ́ gbìnrín bí ẹni darin. Ìrèmọ̀gún ni ọmọ arọ lẹ́pẹ́ tí jẹ́ èjì wá ń dé wọ́n sì mọ̀ kí bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alágbẹ̀ẹ́dẹ àkọ́kọ́ ọmọ àwòrán tún rírọ. Ọmọ ìyá mi Àbíbátù Àlàkẹ́ mọ̀ dábí ẹ̀dùn ó yá mọ̀ ọ̀rọ̀ bí òwe. Ìrèmọ̀gún ni wọ́n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ sì fáwọn mi ẹ̀dá. Ikọ́ olókun ẹ̀sìn akéèkúyà ọmọ níkọ́ aláriwo. Ilé ọba lé níṣẹ́lẹ̀ ìyá mi ọ̀la. Akéèkúyà ọmọ níkọ́ aláriwo. Torí sàlùjọ́ ọmọ olókun bàránú jẹ́ ìwọ́fà kémi ò fà. Ẹni tó kùn bá jámọ́ lọ́wọ́ lolúwa rẹ̀ lámọ̀ lólókun ẹ̀sìn kànrínkànrín léjì ká tí mo kókun ọ̀la lọ́mọ lọ́wọ́ ń jọ sí. Olókun ẹ̀sìn níbi ní ká mọ̀ wá ọlọ́láká. Ọba Ọ̀yọ́ níbi ní ká lọ́ọ̀rẹ́ sá àsìngbà lólóhùn bòde Ọ̀yọ́ jẹ́. Ẹ kìlọ̀ fọlọ́kun ẹ̀sìn Ìbàdàn. Àlùjọ kọ́ mọ́ bò olókun ẹ̀sìn Ọ̀yọ́nu jẹ́ nílé bàbá tó bí wọn lọ́mọ. Torí ẹni ó bá bọ́ba kú lámọ̀ lólókun ẹ̀sìn, èèyàn tí ó bá bọ́ba kú lámọ̀ lólókun ẹran. Torí sàlùjọ ọmọ olókun bá ránú jẹ́. Ọmọ agúnyán bá mi epo. Ọmọ agúnyán bá mi epo. Ọmọ agúnyán pupa fàlejò pupa. Ojú ń ta àlejò, ojú ń ti yán nínú odó nínú ilé bàbá tó bí wọn lọ́mọ ni. Ọmọ atẹ́ni pupa fàlejò pupa.
ojú ń tàlejò ojú ń tẹ ní orísàlùjọ tí mo kókun ọ̀la lọ́mọ lọ́wọ́ akéèkúyá ni mi ọmọ oníkó aláriwo sàlùjọ ará àgbàsìn ọmọ mo dúdú ọwọ́ mi ò tó sin mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin ìyá mi mo jíradé rájọ́ ọmọ bàbá mi adéwálé ìwọ ní kí n mo dúró ọwọ́ mi ò tó sin mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin àwọn àgbà kan wọ́n ní dọ́gbẹ̀ yẹ̀kú gbà tí mo dọ́gbẹ̀ yẹ̀kú ìsìn wọn sí mi lọ́wọ́ ìsìn wọn sí mi lẹ́nu mo gbẹ́sìn dọ́jà ìsìn òta mo gbẹ́sìn dọ́jà ìsìn olówó lórí wọ́n ní ta ni ó rà sí àkúnlẹ̀ ká nílé ìtújú núká orísàlù jó olókun àtọ̀ yọrọ mo dúpẹ́ ìyá mi o mo kí ọ nígbèjègbè ìjọ ayé rẹ onídoríkodò bí ẹ̀rọ afami ọ lè mọ ṣe ipa rẹ ò sí ìmọ̀ọ́ká ni ọ níṣe tí ọ níṣe tẹ́lágbára ọlọ́run ọba àṣàkẹ́ ọlá ló kọ tẹ́mi jẹ́ abilọ́yan ni mi ara ròdò abirùn ọmọ mi tẹ́rẹ́rẹ́ Abẹ́òkúta olówó ń joyin ló kọ bàbá mi Gàníyà Kànjí tí ó bá wá sí nílé ayé mọ́ ẹ jẹ́ ìwọ̀n fẹ́lẹ́ ìṣe lọ ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀.